Ẹ̀lẹ́ o, ẹ̀yin èèyàn mi nílé lóko. Mo kí yín pé ẹ kú àsìkò yìí o, ẹ sì kú àsìkò ọdún ìyàbọ̀. Ìdí tí mo fi ń kí yín lásìkò yìí ni pé oògùn tó wà lọ́wọ́ mi tá ń pè ní Lestone, ó kápá ojú, ó kápá gbogbo àìsàn tó ń yọ ojú lẹ́nu. Ojú ń wa mi ni o, ojú ń yúnyàn ni o, ojú ń sú bàìbàì ni, tàbí ó ń roni, ó ń tani. Lestone òun lọkọ rẹ̀. Mo wá ń rọ ẹ̀yin tí ẹ lè kàwé láì gbégò sójú, tàbí ẹ̀yin tí ẹ lè wakọ̀ alẹ́ tí ó ṣòro fún yín láti drive lálẹ́. Tẹ́ bá ti ń lo Lestone, àwàyè lẹ́ wà, ẹ sì máa kàwé gerege. Nígbà tí NAFDAC rí bí oògùn ṣe ń ṣiṣẹ́, agbára rẹ̀ bó ṣe tó kápá àìsàn ojú tó, NAFDAC fọwọ́ sí. Nígbà tí NAFDAC fọwọ́ sí, làwa lò wò láti wá rí pé ó lágbára. Àwa náà á fọwọ́ sí o. Ojú ò ní relédè yìí o. Ẹ gbà kí ẹ yẹ̀ wò, ẹ ní rógun àìsàn ojú o.